fọ́lò lọ́wọ́ ẹ láì ṣe mọ̀ pò. Wọ́n sọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Báwo ló ṣe rí? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ fáwọn pípín yẹn ní reason láti yìn mí pa ni. Mo dẹ̀ mọ bí tọ́rọ̀ yìí ti wọ́ wa. Torí ẹ̀ ni mo fi ṣe àgbo tó tàdí mẹ́yìn. Agbára ló lọ. Àgbè àwọn àti pé o mọ bí tọ́rọ̀ ti wọ́ wa, o ti gọ́rẹ́ nìyẹn. Èmi kan ti ń ronú síbi tọ́rọ̀ yẹn ti wá, mo ti mọ̀ kọ́ ọmọ ní kí ìgboro yẹn. Òun ni. Ọmọ yẹn ló máa burú tán yẹn. Ọlọ́run. Gbogbo sí wàhálà ó ti sọ kò sórù lé nìyẹn, ó máa gbóhùn nílé. Àwọn ẹ̀ kò mọ bóyá ń lọ. Àwọn ẹrú kúdà. Àwa rè èsì méjì gbọ́dọ̀ fojú kọ̀ọ̀rọ̀ àwọn tó méjì gbọ́dọ̀ fojú. Aláyàn bẹ̀rẹ̀ mórí ẹ̀ kó tó di ìjọba ti dá bẹ̀rẹ̀. Àní kí kásẹ̀ ńlẹ̀ mórí ẹ̀. Bàtùkà, ó jà mí lólè, ó tún fọ̀kọ̀ lọ mi, ó tẹ́sípọ́tà kọlu wáyà, aláyé wá ló gbà sí wọ́n fi for you, láàrin mi àti ẹ̀, jẹ́kẹ́jẹ́ bẹ̀rẹ̀. Make I clear you here, you see here for street. Na baby you be. No need cutlass to chop slap for my hand. O mọ bó ṣe ń lọ náà. O mọ̀ pé mi wàhálà ni mo máa ń like. Hey, mo fẹ́ kọ́ṣọ́ tí mo kàn fẹ́ gbà lọ́wọ́ ẹ ní portfolio tí àwọn tiẹ̀ kọ́ gbà lọ́wọ́ ìdíyà mi. Kí mi náà àbí kí n kọ fún ẹ ní wàhálà tó jẹ́ pé ìwọ gan-an ò nílé stand díẹ̀ tó bá dé lẹ́tọ̀. My own coconut to the club wetin dey talk. It be like say you dey mad abi. Say wait. Dá mi lóhùn. Wọ́n ti ń gbé bọ̀. Wọ́n para máa kàn mí tẹ́bí bá ti ń pa mí o. Eléyìí tó ń bọ̀ yóò lẹ́sẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ tó gbé wá fún mi ni mò ń wo Aláyàn bẹ̀rẹ̀ lórí èyí tó tún fi kéde sẹ́nu. Ṣé o mọ̀ kọ́ ọmọ ọ̀dọ̀ àgbà ní mi ni? Tó fẹ́ gbàbọ̀dé fún mi ni. Èló lọ fún ẹ, kí ni wọ́n sọ fún ẹ tó fi fẹ́ gbàbọ̀dé fún mi? Káì. Sọ̀rọ̀ ẹni tó ń yìnbọn lè ṣoníṣó ti gbàgbé pé mi ló ń nàbọ̀n sí ṣó yá wèrè ni. Ìdí àmì. Èló lọ fún ẹ tó fẹ́ gbàbọ̀dé fún mi, sórí ẹ ń yí ni. Ìdí àmì. Àánú ẹ ṣe mí gan-an. Àìmọ̀ṣẹ́ kọ ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná eléyìí tí wọ́n rán ẹ yìí. Ọmọ mo ti ráwọn ẹbí ẹ̀ tó ń sunkún ọ̀rẹ́ di toró máa kú ẹ̀jẹ̀ máa yílẹ̀. Wọ́n náà bọ́ sí mi sórí ẹ yí ni. Bàtùkà gbàgbé. Gbogbo nǹkan tó jẹ ni mo jẹ. Gbogbo nǹkan tó mú ni mo mú. Gbogbo ilẹ̀ tó tẹ̀ bẹ́ẹ̀ ni mo tẹ̀. Tí ìbọn ò bá ti rìn, ìbọn ò lè rìn èmi náà. Èmi gbẹ́ ẹlẹ́yin ọ̀fẹ́ máa fi yín ẹ̀ gé mi jẹ níwájú tèmi ló tún ń dún ẹni àwọ̀. Níwájú mi ló ti ń fẹsẹ̀ kílẹ̀ àbí tí máa ń yín ẹ̀kọ́ nínú rẹ̀. Ọ̀gá lọ́jọ́.